أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل الحمد لله وسلام على عبادي الذين اصطفى الله خير أما يشركون إن الدين عند الله الإسلام وما يبتغي غير الإسلام دينا فلن نقبل منه وهو في الآخرة لمن الخاسرين أدوك دولون أشيكاتي غفون على إلون النبوة محمد إكنا كما ملوري النبوة محمد إكا كما باوارا لأنبوة محمد أما صحابي النبوة محمد لنبا سليكو إكاتي غفون ولا لا إله إلا الله ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ kò ní pẹ́ rárá ó náà ni lórí wàhálà tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáláyé èyí tó wá jẹ́ gbẹ̀ntàn bẹ́ẹ̀ tó gbé wa dìde láti sọ̀rọ̀ ní wákàtí ọ̀wọ̀ta wà yìí ó náà ni ìṣẹ̀lẹ̀ ńláńlá nípa kọtílò náùsì nípa arábìnrin kan tí wọ́n pa tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Deborah àmọ́ kabalẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ yìí kò bá lè yéra wa gangan torí pé àwọn tí wọ́n pa ẹni yìí wọ́n ń dúró lórí pé àwọn ń jà fún ẹ̀sìn islam àbíká ni wọ́n sọ pé àwọn ń jà fún anabiwa mahama àbíká sọ pé wọ́n ń jà fún ìdábòbò ẹ̀sìn islam ìwà jẹ́ pé ṣé ẹ̀sìn islam sọ pa wá láṣẹ bẹ́ẹ̀ kí ni tá ń pè ní ẹ̀sìn islam gangan àti pé báwo la anabiwa mahama báwo ló ṣe ṣàlàyé ẹ̀sìn fún wa báwo ló ṣe pè báwo gangan lòun gangan ṣe pèpè sójú ẹni ẹ̀sìn islam adẹ̀rí ka nínú hadith anabiwa mahama anabi ìjóyè wa yí pé man qatala usifurahun muta'amidan anabi ni ẹni tó bá pa ẹyẹ kan ṣoṣo ẹyẹ ònì tó wá pa ó mọ̀ọ́mọ̀ pa abasan ó kàn pa lásán orúkọ nílẹ̀lẹ̀ ó wá dùmẹ̀yẹ tẹyẹ yẹn fi wá kú tó bá wá di ọjọ́ ọ̀gbẹ́dẹ alikiyama ajá ìlàláhi ẹyẹ yẹn á sáré apariwo lọ sọ́dọ̀ ọlọ́run ọba a ní iná rọjúlà kọ̀tàlà ní abasan ẹyẹ yẹn á máa sọ fọ́lọ́run ọba yìí pé ẹni báyìí ó pa mí lásán kò fi mí ṣe nǹkan kan ọlọ́run ọba máa wá gba ẹ̀sán lára ẹni tó pa ẹyẹ yẹn ìpè ó ṣe lè pa nǹkan yẹn lásán káwá ní káwá pa ènìyàn múta amìdan lásán ìjẹ́ anabiwa mahama ṣé ó pèpè lọ síbi pé káàkàn pa ènìyàn lásán káwá sọ pé à ń jà fún ẹ̀sìn islam ifo alukuraan tí gbogbo wa tó jẹ́ pò náà là ń kóòt tá ń tẹ̀lé alukuraan ìjóyè wa pé man qatala nafsan bighayri nafsin faka annama qatala an-nasa jami'an alquran idoye wa wipe eni to ba mi le pa ede niyan kan lasan o kan pa lasan la fi se kankan ti o si ese teni yen to se faka annama qatala an-nasa jami'an o da gege bi pe niyan o pa gbogbo awon eniyan tan be laye ni káwá sọ pé à ń jà fún ẹ̀sìn islam la fi wá ń para wa nítorí anabiwa mahama la fi wá ń para wa ìjẹ́ ẹ̀sìn islam gangan ó lànà bẹ́ẹ̀ kí wá ní tá ń pè ní ẹ̀sìn islam ẹ̀sìn islam ni yí pé ká a ṣe dédé láàrin àwa tá ń jẹ́ lẹ́sìn islam pẹ̀lú àwọn tí wọn kì í ṣe lẹ́sìn wa ká a ṣe dédé láàrin àwọn elédè wa pẹ̀lú àwọn tí wọn kì í ṣe léde wa ẹ̀sìn islam kò pa wá láṣẹ ipe ká pa ènìyàn ipe ká sọ pé nítorí pé lágbájú òsìn ẹ̀sìn mi ni mo fi wá pa tí ìyọ̀ǹdo wá látọ̀dọ̀ ọlọ́run ọba anabiwa mahama kó tó di pé anabi dìde ipa anabi fẹ́ máa jagun ìyọ̀ǹda wá látọ̀dọ̀ ọlọ́run ọba olúwàbá anabiwa mahama gbogbo àwa mùsùlùmí gbogbo ẹ̀yìn àfa wa pátápátá
eleyi ko si ninu esin rara tori pe an ba esin islam je die die ni esin islam ko kin se esin paniyan paniyan esin islam ko kin se esin idoju ido idaju tori pe in to sele yi isele lanla ni iteje niyan sile in tesin islam ona fun ni in tesin islam o fe ni ifa nabi wa muhammad anabi taala nja ni tori re igba ti arakunrin ta npe ni abilahabi o se pe fun anabi wa muhammad gaga fun rara re anabi lagbara lati se pe fun pe kolohun oba ko pa anabi lagbara lati fi iya je to ba toro re latodo olohun oba anabi wa ama anabi wa muhammad anabi gangan o gbeke o gbowo deke anabi nworan ko to wa de polohun oba gbeja anabi wa muhammad lo fa suratul umasadi tolohun oba so kale fun anabi wa muhammad tolohun oba nso wi pe tabati yada abilla abi wa taba ma agina ani umalu wa man kasaba sayasi la naroza talabi wa muratu hamma la tala atobi fiji de ahabulu mima sed igbata nabi wa muhammad anabi wa muhammad o gbejara re lọlọhun oba bi wa gbeja anabi wa muhammad ese ki wa lo de ta n so wi pe anabi wa muhammad la n gbeja re ta wa n para wa ta n daju awon eniyan awon kan wa n comment lori facebook ipe to ba ja si pe awon kan so wi pe kawon fi anabi wa muhammad se yeye ni ajo idunu fawon àwọn náà wà ń da padà fún wọn wípé káwọn náà dẹ pa ẹnìyẹn ní ajẹ́ ìdùnnú fáwọn náà ǹjẹ́ ó wá rí bẹ́ẹ̀ ìjẹba anabi wa muhammad ṣe ṣe ti ẹnìyẹn tí alukur'ani dẹ jẹ kó ń yé wa táwọn àáfàá jẹ́ ó yé wa wípé náà lè ṣèlámù anìlì tìdáhì wátajà wúzẹ̀lẹ̀ àdì ẹ̀sìn ìsìláàmù gangan fúnra ara rẹ̀ ó kọ̀ fún wa ipe abọ́dọ̀ máa mú àwọn nǹkan abọ́dọ̀ bá wọn sọta ẹ̀sìn islam ó kọ̀ fún wa nípa pé ká láàrín dábòbò ẹ̀sìn ká láàrín dábòbò anabi wa muhammad ta máa fi wá kọjá àyè ara wa ta máa fi kọjá ìwọ̀ tẹ́sìn islam tó fún wa fa azara minali indifai ifele kọtili ẹ̀sìn islam ó ń kọ̀ fún wa nípa pé ká mọ dábò bara wa títí ta máa fi wá lọ pọmọ làkejì ẹ̀sìn islam ó ń kọ̀ fún wa à ń zabu ìnáfúsí ẹ̀sìn islam ó ń kọ̀ fún wa ipe ká mọ dú àwọn ọmọ ènìyàn àwọn tọ́lọ́hun ọba dá gẹ́gẹ́ bí wa ká wá sọ pé à ń dábò bo ẹ̀sìn ká là ń dábò bo orúkọ anabi wa muhammad anabi wa muhammad gangan fúnra rẹ̀ kò ṣàlàyé ẹ̀sìn fún wa wípé ipe ká mọ tẹ̀jẹ̀ sílẹ̀ ìtẹ̀jẹ̀ sílẹ̀ ń tí ò da ni torí pé ẹ̀mí taari ọlọ́run ọba ló da àwa tọ́lọ́run ọba wa fi sínú ẹ̀sìn ó wo ọlọ́run ọba ló fi wá mọ̀nà àwọn tọ́lọ́run ọba gbé sínú ẹ̀sìn míì ó wo ọlọ́run ọba ló sọ wọ́n nù àwa lè torí pé ọlọ́run ọba sọ wípé ìnàdínà ìdálà ilẹ̀ islam ẹ̀sìn tó wá látọ́bí ẹ̀mí ọlọ́run ọba òǹlẹ̀ ẹ̀sìn islam wá máa ń yẹbu tẹ́gì ge rọ̀lì ìsìláàmì dínà ọlọ́run ọba wa ní ẹni tó bá mú ẹ̀sìn mi wá lẹ́yìn ẹ̀sìn islam fàlànà balẹ̀ àmìnihu ọlọ́run ọba ní àní gbá lọ́wọ́ rẹ̀ wà ó wá filẹ̀ akírọ́tì lámìnà lè ká sí rí iná ọlọ́run ọba ní tó bá di ọjọ́ kẹyìn nínú ẹni òfò ní àwà kí wá ló dé tá a lè ní sùúrù títí tàbí di ọjọ́ kẹyìn tọ́lọ́run ọba sọ tàbí wá ń para wa tàbí ń ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ alukur'ani dẹ̀ kó ó jẹ́ òye wa wípé iná àkẹrámọ́kùn ń da láàyè àti kọ̀ọ̀kan ẹni tó fi ń lápọ̀nlé jù nínú yín èmi ọlọ́run ọba ni mo mọ̀
ẹni tẹ́mi ọlọ́run ọba ó gba ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ nínú yín èmi ọlọ́run ọba ni mo mọ̀ ẹni tí ń páyé èmi ọlọ́run ọba èmi ọlọ́run ọba ni mo mọ̀ ẹni tẹ́mi ọlọ́run ọba gba gbogbo ìjọsìn rẹ̀ èmi ọlọ́run ọba ni mo mọ̀ ajẹ́sí pé mùsùlùmí ànífàárí kankan ta lè ṣe lórí àwọn ẹlẹ́sìn mi àti mọ̀ bóyá inú ẹ̀sìn islam tá wa gẹ́gẹ́ tá wa àmọ́ bóyá ọlọ́run ọba yọnu sí gbogbo ìbàdà wa níbẹ̀ àmọ́ bóyá àwọn ẹlẹ́sìn mi bóyá àwọn gangan lọ́lọ́run ọba ń yọnu sí torí pé alukurani jó ń yé wa pé iná akara ọmọkùnrin ìdáláyà àti kọ́kún ẹni tó lápọn lẹ́jù nínú yín èmi ọlọ́run lẹni tó bá ń páyé èmi ọlọ́run ọba ká wá lọ mọ̀ pé yẹ kọtílátà albashari mo pè wọ́n tó ń tẹ ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ filaridi nílẹ̀ ayé ta wà yìí là ń dákun dínú tó bá ti lè mú pé o tẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ o lẹ́sìn ẹ̀sìn rí o pé ọlọ́run ọba ò ní tẹ́wọ́ gba ẹ̀sìn rẹ lọ́wọ́ rẹ wà láṣáráfà gbogbo nǹkan tó bá gbélé ayé rẹ ṣe pátápátá kò sí iyì níbẹ̀ wà láàárọ̀dín kò sì sọmọ lábí ẹ̀sìn islam tọ́lọ́run ọba fún wa ẹ̀sìn tó dáa ni ẹ̀sìn yọnu ni kò ọlọ́run ọba wà ní ká máa tẹ ẹ̀jẹ̀ ènìyàn síbẹ̀ asama uridu asalamu alaikum wa rahmatulahi wa barakatu ala umala tada ala nata amba ila gafartahu wala amma ila faratahu wala deyina ila koritahu wala jata mina wa ije duniya wala kurati ila korita bi rahmatika ya rahmar rahimin ya rabbal alamin.